gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ní báyìí o ó tún bọ́kọ̀dé o Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ àbí. Bẹ́ẹ̀ni Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ ó dáa ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà báyìí o kí lẹ wá nílò láti ṣe kẹ́ dá ìbéèrè 10 kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá kẹ́ dẹ̀ mú nǹkan yín dáadáa tẹ́ bá ṣètò kẹwàá lẹ́gbẹ̀rún lọ́nà 100 wálẹ̀ kẹ́ sì níbèrè kẹ́ ẹ̀ ní sọ tẹ́ ẹ̀ ṣe àmúlùmálà èdè lẹ́yìn ètò àfún yín nílọ̀pọ̀ owó lọ́nà 2. Odidi owó nù. Lójúdi owó nù ṣùgbọ́n tẹ́ bá ṣe àmúlùmálà èdè tẹ́ wà lẹ́gbẹ̀rún 10 tẹ́ sì níbèrè ilẹ̀ àní kẹ́ máa mú lọ kẹ́ fi yẹn ṣe owó ọkọ̀ kẹ́ fi owó sọ́kọ̀ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tẹ́ bá yan rí o tẹ́ ní mo fẹ́ dáhùn gbogbo ìbéèrè mi o tẹ́ bá ṣe ń dáhùn owó yẹn á tún máa gbé pẹ́lí lọ sókè sí. Kí ló kọ yín? Orúkọ mi ni Adewale Adetokunbo. Adigun ọmọ Adílẹ̀dógún. Yóò dáa fún yín. Àṣẹ. Níbo lẹ ti wá? Ẹ sọ̀rọ̀ sókè mi ò gbọ́ yín dáadáa. Mo wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà ní ìpínlẹ̀ California níjọba ìbílẹ̀ Sacramento tó jẹ́ olú ìlú California. Ilé wa lè tó bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé Ẹ sọ̀rọ̀ sókè. ọ̀pọ̀ nú àwọn èèyàn wọ́n máa ń rò pé Los Angeles ni olú ìlú California. Èmi gan tẹ́ ń wo èmi ìmọ̀ tẹ́lẹ̀ ìgbà tí mo tó débẹ̀ mo tó mọ̀ pé Sacramento ni olú ìlú California. Ṣé Yorùbá lẹ wá ṣe ń bí àbẹ̀ wá kọ́ wa ní. Àwọn míì wà tí ò tó mọ̀ so wọ́n fi lè bá mi yọ sóòyìn. Mo gbé damn Bá mi yọ dáhùn. ẹ̀sìn dé. Ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́. Ẹ̀sìn dé sáà ti bẹ̀rẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́ ṣe rí bàbá mi tí Yorùbá ń ṣọwọ́ mọ nínàkúnà. Ó nàkúnà ni mí. So yẹn ó ra nǹkan tó pọ̀. Ẹ jẹ́ bẹ̀rẹ̀. Ká ti bẹ̀rẹ̀. Iṣẹ́ ọ̀lẹ ṣe. Ẹ pẹ̀lẹ́. N ti rántí iṣẹ́ tí wọ́n ṣe. Ẹ pẹ̀lẹ́. Èmi gan ó dùn mí. Ó dùn yín. Ẹ pẹ̀lẹ́. Mo ní Ẹ pẹ̀lẹ́. Bí ìgbà tí mo sọ owó nù ni. Ẹ pẹ̀lẹ́. Mo jẹ́ alákòóso. Alákòóso kí ni? Ní ilé iṣẹ́ kan ní ilẹ̀ California. Ẹ pẹ̀lẹ́. Ẹ ti lérí pé. Ẹ pẹ̀lẹ́. Eléyìí dùn mí. Èmi gan ó dùn mí. Àwọn tí ó fi mí ṣe yẹ̀yẹ́ pọ̀. Èmi gan ó dùn mí. Èmi gan ó dùn mí kí n má parọ́. Ẹ jẹ́ wo 1118 kí ni 1118 ní Yorùbá? Ìbéèrè 1,200 ó lé 100 ó lé lẹ́gbẹ̀rún 5,000. Lẹ́gbẹ̀rún kan. Ẹgbẹ̀rún 5 ní 5,000. Ẹgbẹ̀rún kan. Tí irú bá bàjẹ́ kí ni irú? Tí irú bá jẹ́ ntẹ́kọ. Locust beans. Kí ni irú nǹkan fi ń ṣe bẹ̀yìn? Kí ni irú? Irú. Tí irú bá jẹ́ ntẹ́kọ kí ni irú?
irù kì í sì ṣe irù wọ́n máa ní irú kí lélẹ̀. Irú kí lèyí ọmọ anífowó ṣe ọmọ anífo irú kí lèyí ọmọ anífowó ṣe wọ́n mewúrẹ́ dúdú wọ́n fi re lópó fá ọmọ anífowó ṣe wọ́n mágùntàn bọ̀ lọ́jọ́ wọ́n mú re dí Ọ̀ṣun ọmọ anífowó ṣe Ọ̀ṣun ò gbàgùtàn ẹ má ṣe gbẹ̀mí mi ọmọ anífowó ṣe ẹni tí ò ṣe bí aláàrù lóyìnbó kò lè ṣe bí Adégbọn rọlọ́jà ọba Àyìndé o. Irù. Bá mi yọ gadfly kòkòrò ni bí eṣinṣin ó tóbi ṣe mọ ó tóbi ńlá báyìí irù ẹ pẹ̀lẹ́. Ẹ wo bàbá mi. Mi ì fẹ́ kọjá bẹ́ẹ̀. Ó sì kù síbẹ̀. Ó sì kù mẹ́sàn-án mi ì fẹ́ kọjá bẹ́ẹ̀. Yóò ẹ pẹ̀lẹ́. Ìbéèrè keje lé ní. Ẹ jẹ́ o. Ìbéèrè keje lé ní 1,100,000 kan. Bẹ́ẹ̀ni. Ṣàlàyé ọ̀rọ̀ Yorùbá yìí. Lánìtán kan ò ní ìwo ẹṣin. Lánìtán kan ò ní ìwo ẹṣin. Kí n ṣàlàyé ẹ̀. Lánìtán kan ò ní ìwo ẹṣin. Nígbà téèyàn bá ní èèyàn lè ní nǹkan tán. Ó ní nǹkan tẹ́ máa sọ tó máa gún pé nǹkan tẹ́ pé ẹ mọ nǹkan tẹ́ ń sọ. Lánìtán kan ò ní ìwo ẹṣin. Èèyàn lè wà kó má lábùkù. Èèyàn lè wà kó má lábùkù. Èèyàn lè dá tán. Ẹ tí gun ẹ ń ṣàlàyé wọ́n ní lánìtán kan kò ní ìwo ẹṣin. Lánìtán kan ò ní ìwo ẹṣin. N tó túmọ̀ sí tí bá ṣàlàyé ẹ̀ náà ni pé èèyàn lè dá tán náà ni. Mo mọ̀ nǹkan tí mo fẹ́ kàn sọ gangan ẹ̀ sọ. Lánìtán kan ò ní ìwo ẹṣin. Lánìtán kan ò ní ìwo ẹṣin. Ẹ ń gbà ṣé ẹṣin máa níwo? Ẹṣin ò níwo. Bẹ́ẹ̀ sì ṣe dáa tó kò níwo. Kò níwo tó bá kò séèyàn tó ní nǹkan tán lánìtán kan ò níwo ẹṣin. Bẹ́ẹ̀ni. Torí ẹṣin fúnra rẹ̀ ẹṣin ò pé kò sí bó ṣe mo ní gbogbo nǹkan ṣé o níwo ẹṣin. Ṣé o níwo ẹ̀? Bẹ́ẹ̀. Ṣé o níwo ẹṣin? Bẹ́ẹ̀. Ìyẹn ni wípé kò séèyàn tó ní nǹkan tán kò séèyàn tó pé tán. Bẹ́ẹ̀ kò séèyàn tó pé tán. Ṣé ẹ fún mi? Kì í ṣe pé mo ń fún yín ẹgbàá. Mẹ́yẹ bọ̀ lápò kó má gbọ́n ìyẹ̀ tán ló kù. Ìbéèrè 1,500,000. 1,500,000 bá mi yọ yẹ̀sìn. Mo tó dé. Wàhálà dé báyìí. Yẹ̀yẹ́ ó pọ̀. 1,500,000 àbí 1,500,000. 1,500,000 ó lẹ́gbẹ̀rún kan. Kí ni Yorùbá ń pè ní gòjé? Gòjé mo mọ̀ ọ́. Mo mọ̀ fèrè ni. Fèrè. Ohun èlò orin ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n máa ń ta kò ń ṣe fèrè wọ́n máa ń ta bí ó ní púdù kan báyìí nídìí. Ó ní gbùngbùn lẹ́yìn báyìí. Gbùngbùn yẹn bẹ́ẹ̀ ni wọ́n máa ń ta.
pọ̀ ó wọ́pọ̀ láàrin bí òkè ọ̀yà náà. òkè ọ̀yà bẹ́ẹ̀ ni òun ò ó jẹ́ máa ń dún dáadáa. ẹ̀tún ti ká pa máa pa gùn. èyí lè sọ èèbó kankan máa níbi ilẹ̀ ni owó ìgbọ́dọ̀ kọjá rẹ̀ hàn. bẹ́ẹ̀ ṣe sọ láti ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ni. yẹ̀yẹ́ wulẹ̀ ti wà ńlẹ̀ báyìí kó mọ́ pọ̀ ni. ìbéèrè 14,000 kan. 14,000 kan ó yá. Pa òwe 5 tó ní oúnjẹ nínú. Wàhálà dé. Bọ́mọdé bá mọ ọwọ́ wẹ̀ yóò bá gbà jẹun. agbábà jẹun. Bísú ẹni bá ń ta àtọwò. Bísú ẹni bá ń ta àdọwọ́. tíṣu ẹni bá jiná àdọwọ́ bò jẹ. Iṣu oúnjẹ náà ni. iṣu oúnjẹ ni mo fún yín. bá mi yọ. kí mo. Ojú ti gbá lélẹ̀. ẹ pẹ̀lẹ́. bàbá mi téèyàn bá ń ṣọmọ onínà. ṣé mo sọ gan sá bóyá orí mi ló ń ro bóyá sọ jáde. mo ní ha èmi irọ́ mo ní ha mo ní ha mo ní ha mo ní ha. ó jáde. kò jáde mo ní ha irọ́ mo ní ha mo ní ha mo ní ha. mo ti pa 4 àbí mélòó ó kọ ẹyọ kan báwọn. mo ti pa Bísú ẹni bàtà mo ti ka bọ́mọdé bá mọ ọwọ́ wẹ̀. abágbà jẹun. bá a bá yó tán àpanu àbí oúnjẹ. tó bá jẹun pánú kó má rọkù bọ́ńbọ́ torí báyé gẹ́gẹ́. tó bá yó kó pánú kó má yọkù bọ́ńbọ́ torí báyé gẹ́gẹ́. tó bá yó kó pánú. tó bá yó kó pánú. ó dà. ẹni ó kọ ẹyọ kan àbí ẹ fún mi ẹyọ kan ló kù. wọ́n ní oníkọ̀ tí bá lé ìjẹ ìyá lé. ẹ jẹun wá tún mú mi bẹ́ẹ̀ tẹ́ ẹ sọ yẹn ló sí mi létí. ẹyin ìjẹun lókè mo yó. ìjẹun lókè mo yó. ìjẹun lókè mo yó. èmi náà ń gbìyànjú èbó orí ibú tí mo kàn wọ́n jẹ́ tó sọ èbó. ìbéèrè. jẹ́jẹ́ o. ìbéèrè 43,100 kan. Yorùbá bọ̀ wọ́n ní ẹni ẹran bá gbé níyọ̀ kò ní fẹ́ kí ẹlòmíràn má jẹ àtẹ́. ẹni ẹran bá gbé níyọ̀ kò ní fẹ́ kí ẹlòmíràn má jẹ àtẹ́. kí ni àtẹ́ túmọ̀ sí? ọbẹ̀ tí ò ní iyọ̀. ọbẹ̀ tí ò ní iyọ̀. báwo ni òwe yẹn ṣe ẹni tí báwo ni ọ̀rọ̀ yẹn ṣe yé yín sí? ẹni tí ẹran bá gbé níyọ̀ kò ní fẹ́ kí ẹlòmíràn má jẹ àtẹ́. ẹni tí tiẹ̀ bá ti bàjẹ́ yóò mọ̀ wẹ́ ní kúnra. yóò mọ̀ wẹ́ ní kúnra. ẹ má ṣọ̀tẹ̀ ẹ pàtó. ó dùn ẹ̀ tí ìfẹ́ mi ló dùn lónìí ẹ má fún gbogbo yẹn ló dùn. ó dùn ká má pààrọ̀ yẹn dùn. ẹ jẹ́ wo 1,070. 70,000 kan. 70,000 kan ó yá. orúkọ àmútọ̀runwá 7 àti irú ọmọ tí wọ́n ń sọ bẹ́ẹ̀. wàhálà dé o. mo mọ orúkọ àmútọ̀runwá. sáà lè kà wọ́n Babátúndé wọn. àlè kà wọ́n. 7. Ìgè mo mọ̀ wọ́n. ọmọ tó ń sọ bẹ́ẹ̀. ọmọ tó sọ àkùkọ. ọrùn tó fẹsẹ̀ wá. tó fẹsẹ̀ jáde. ọ̀kẹ́ ni ó wà nú àpò yẹn. ló wà nú àpò ó di 2. òjò ọmọ tó fi nǹkan kọrùn. tó fi olúbi kọrùn tó gbólú kọrùn. òjò. àìná ọkùnrin òjò obìnrin òjò. ó di 4. ẹ jẹ́ n sọ ẹyọ kan sí ká parí ẹ̀ síbẹ̀. ó yá mo fún yín. dada àwùjọ ìyàlẹ̀ yagi oko. ẹ̀sìn pọ̀. èmi náà gbìyànjú olófòwò mọ́ sọ̀tẹ̀ rìn. wọ́n sọ̀tẹ̀ rìn. káyọ̀dé pààrọ̀ owó kì í síbí yìí o. ẹ sọ bẹ́ẹ̀ sì máa ń sọ ẹ máa ń sọ pé ó kì í. àmọ́ wọn nàkúnà lè mí gbogbo àwọn tó súnmọ́ mi mọ̀ pé ó nàkúnà lè mí. ṣé o lè gbé Adébàdàn tayọ? yóò gbé wa. ṣé lè.
téèyàn bá ń ṣọmọ nínàgúnà ṣebí ẹ̀yin lẹ fẹ́ gun ọkọ̀ àdáwọ̀ ṣebí ẹ̀rọ ọkọ̀ èrò èló ní Ìbàdàn èló náà wọ̀ Ìbàdàn. a gbé mọ́tò wá. bá mi yọ mọ́tò yẹn. kí mo kò dá àìjẹjẹ àmọ́ sọ béèrè lọ ìbéèrè gangan mo bá. kí ló ẹsẹ̀ mi ta ní mo ṣe. yẹyẹ dé yéé. ẹ pẹ̀lẹ́. Ó dà. 1,500. ìbéèrè karùnlélọ́gọ́rùn-ún ó lẹ́gbẹ̀rún kan. Karùnlélọ́gọ́rùn-ún ó lẹ́gbẹ̀rún kan. Tí Yorùbá bá sọ wípé ènìyàn jẹ́ ọlọ́dẹ orí kí ló túmọ̀ sí? Ó ní gángangan ó lágànà. kì í ṣe bó ya wèrè tán. Kò ya wèrè tán àmọ́ ní gángangan. bẹ́ẹ̀ni. Ó ti yẹ kó ti tán. ẹ kò jẹ́ ká. ń sọ èbò ń sọ Gẹ̀ẹ́sì. ṣebí ẹ̀yin lẹ fẹ́ sọ̀rọ̀. ọ̀ya. báwo lẹ ṣe rí ètò yìí sí. ó kì í síbẹ̀ ètò yìí kì í síbẹ̀ ìyàtọ̀ mẹ́nu kí nǹkan mú ọgbọ́n wá. So tí yín lẹ tẹ ìsọ kò dáa báyìí kò dáa ẹ wo ètò ìdá ó dáa ẹja sílẹ̀ kò dáa ètò ìdá ó dáa ẹja sílẹ̀ ètò ìdá ó dáa ètò ìdá ó dáa ẹ pẹ̀lẹ́. ṣé kò kí síbẹ̀ o ẹ sì lè dé Ìbàdàn pẹ̀lú ilé ẹ tún jẹun. ilé oúnjẹ wo lè yóò yà pẹ̀lú tí mo sì ti dáná. ó yá ó dà 1,080. ọgọ́rin lé lẹ́gbẹ̀rún kan. lẹ́lẹ́gbẹ̀rún kan kí ni. tí Yorùbá bá pe ènìyàn ní akọ ọ̀bẹ́pẹ kí ló túmọ̀ sí? akọ ọ̀bẹ́pẹ mo mọ̀ akọ ọ̀bẹ́pẹ àgàn. ẹni tí ò lè bímọ. ọmọ nǹkan akọ ìbẹ́pẹ ń pọ̀ ọmọ kò ń ṣe. wọ́n náà èbó yìí náà ní kùlà. ìbéèrè 2,200 ó lẹ́gbẹ̀rún kan. 2,200 ó lé lẹ́gbẹ̀rún kan. oríṣi aṣọ kan ni mímí. ni gbérí ní ilẹ̀ Yorùbá àwọn wo ni wọ́n máa ń wọ̀? àwọn ọdẹ ni wọ́n gbérí ọdẹ. àwọn ọdẹ ni ìgbéraga dé. àwọn ọdẹ ni wọ́n gbérí ọdẹ. èbó yìí náà ni a fi ṣe ni. ìbéèrè tó gbẹ̀yìn lélẹ́yìí. tó gbẹ̀yìn. mi náà gbìyànjú o. bọ́mọdé ò bá lójú kòkòrò rí màálù tó mu gàrí. èbó náà ni abẹ́ẹ̀lì bá ń yọ èbó ń kú òní. ni wàá dẹ́n tí ń sún èbó tí mo ti dánu àti bọ́ọ̀tà mi ò nira o. ẹ pẹ̀lẹ́ owó yín sì kì í síbẹ̀ o. téèyàn bá ń ṣọmọ nínàkúnà pẹ̀lú eléyìí náà. ìbéèrè 400 ó lé ní 100. Mo sọ ó wà nù yo ìsọ ó ti ta jìnnìjìnnì bòmí gan ẹ jẹ́ n farabalẹ̀. ìbéèrè 400 ó lé 100 ó lẹ́gbẹ̀rún kan. kí ni ọ̀rọ̀ orúkọ Yorùbá fún mo sì mọ̀ o aloe vera. mo mọ̀ ẹ̀yà gbé wá. mo mọ̀ kí ni jẹ́ mọ̀ wọn rádé kí ni jáde adé tí kò kí ni jẹ́ pò
ṣẹ̀ṣẹ̀rẹ̀. kí láyàjọ́ tí bàbá ń pè mí ìjọ kìíní àná náà láti ẹ bá fi ìyẹ́lú yẹ arọ tí ọ̀rọ̀ náà. mo mọ̀ àwọn ní kí èmi gan mo máa lọ bá bàbá ń ṣe wá tí ó máa fà ó yẹ kí n rántí mo ní mo mọ̀ ẹ sí mi díẹ̀ ẹ sí mi díẹ̀ mo mọ̀ pé ewé ni mo mọ̀ ó máa ń fà báyìí tá bá ti ṣe báyìí wọ́n lọ bá wọn jà mo mọ̀ wọ́n ní lọ bá ń jà wá lọ́dọ̀ bàbá kí ni mo mọ̀. lọ́wọ́ bàbá bá mi yọ ewé tí erin. wọ́n gbìyànjú ẹ má ṣọ̀tẹ̀ wọ́n gbìyànjú òyìnbó ló já wọn ẹ̀sìn méjì náà sì. méjì wọn sí. méjì tó bá ṣe pé ẹ̀sìn òyìnbó ẹ̀ẹ́dẹ̀wà lẹ́gbẹ̀rún lọ́nà àádọ́ta lé nígba. owó bá kí bẹ̀ dáadáa yìí. eléyìí náà tó wà ń bí. bí n bá gbóhùn kó ń bí ni. eléyìí náà owó sì kì í síbẹ̀. téèyàn bá ń ṣọmọ nínàkúnà eléyìí nísìn. wọ́n á sọ ìbò wọn. irú àti parí o àti parí tán àti parí tán kò dáa báyìí kò dáa. àìkú fánlẹ̀ yunifásitì tó ṣẹ́ mọ́ mi la. eléyìí wọ́n ní kẹ́ fi bómi. ìwé náà dẹ̀ wá fẹ́ fún yín láti lò. ẹ pẹ̀lẹ́ owó yín kì í síbẹ̀. owó ẹ̀ nǹkan ilé náà. ó ralẹ̀ sí Lẹ́kì. ara ò ṣe bẹ́ẹ̀ yín lẹ fẹ́ gbé láàrin ìgboro. èèyàn bá lọ bí ọ̀nà jíjìn bí atan ìmí ni olóṣòkò ìjàyè nǹkan kan. kì í sí. díẹ̀díẹ̀ ni. kò ralẹ̀ ráwọ̀. ẹ̀yẹ́ dẹ̀ lọ sóṣùpá. ọ̀dà adúgbò lọ́wọ́ Ọlọ́run lẹ́dùnrà rẹ̀ ló tún jẹ́ ká ṣètò inú mi dùn láti rí yín láti Amẹ́ríkà láti Ìbàdàn ẹ dẹ̀ wá síbí báyìí adúpẹ́ inú mi dùn láti rí yín o ẹ ṣé gan ni ẹ ṣé tẹ wá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́dùnrà rẹ̀ tó ti jẹ́ ká ṣètò tèmi ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ ọlọ́pọlọ nígbà tẹ́yìn tó wọpọlọ bá wọpọlọ wá sílé ọlọ́pọlọ tí í ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbénú ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ ọlọ́pọlọ a tún ti ṣe tèmi o Elédùmarè a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí ẹ má sọ òyìnbó ẹ má sọ òyìnbó Yorùbá ní kẹ́ máa sọ kẹ́dẹ̀ máa sọ sáwọn ọmọ yín tẹ́ bá fẹ́ kópa abẹ́fẹ́ gbọ́ wa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ tẹ́ fi wò wá ní sáyì ó sì ń ṣe kàyéfì fún wọn nítorí pé wọ́n ti dọ́nu ẹ ti dọ́nu àbí. Ọlálẹ́kan Fábílọ́lá lórúkọ mi ìjọba nínú ọmọ ọ̀làlẹ̀ ọmọ ajígbàgbọ́ rẹ̀ arígbé di sọ́ọ̀dọ̀ fi roko arígbé dọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ̀ àlédè jẹ́ ọba ó dìgbà míì ire o. èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Masoyinbo, má ṣe sọyìnbó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Masoyinbo, má ṣe sọyìnbó.